Happy birthday, Olúwa ṣeun. Àjọkẹ́ Ayọ̀lárewájú. Happy birthday, Olúwa ṣeun. Àjọkẹ́ Ayọ̀lárewájú. Happy birthday, Olúwa ṣeun. Àjọkẹ́ Ayọ̀lárewájú. Ọlọ́jọ́ ìbí abá ẹyọ kú oríire o, ẹ̀mí á ṣe púpọ̀ o. Happy birthday, Olúwa ṣeun. Àjọkẹ́ Ayọ̀lárewájú. Happy birthday, Olúwa ṣeun. Àjọkẹ́ Ayọ̀lárewájú. Àyà wọn ló mú àrán mo bá ròdì pàtàkì òṣè. Àyà Barrister Olúwatóyìn Àkànní láláyọ̀ mi. Tòkunbọ̀ Lárewájú ṣóun ló ní tèmi gangan ni. Ọkàn Àjọkẹ́ ṣóun mo bá ròde. Èèyàn pàtàkì tó bẹ láwùjọ òṣè. Olúwaṣọlá bòmí ló ní kí n máa kí ẹ. Ìyá Dúrà bàbá ní jígí. Pharmacist tiwa kúkú má pa ẹ́ fún wa. Màmá Níní Ọlá Barrister lọ́ọ̀yà mi ní. Màmá Olúwatóní ṣóun láláyọ̀ mi. Happy birthday to you, many happy return. Bóyá nítorí mọ́mì mo wá sọ wípé ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ ọmọ. Ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ ọmọ. Elédùmarè aṣọre kárí ayé, ó ṣoore fọ́ba ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́. Nítorí mọ́mì. Ọpẹ́ yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Ọpẹ́ yẹ ọ́. Elédùmarè aṣọre kárí ayé, bàbá mi. Ó ṣoore fọ́ba ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé rárá o. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ ọ́ Bàbá. gbogbo ògo ló yẹ ọ́ Bàbá. gbogbo ògo ló yẹ ọ́ Bàbá. gbogbo ògo ló yẹ ọ́. Bàbá. Ayọ̀lúwa tó kú Àkànní mímí, Bàbá. àyà wọn ló mú àrán. Bàbá. Màmá Ṣọlá bòmí ló ní tèmi. Pharmacy. Oh. Bàbá. Màmá Níní Ọlá Barrister lọ́ọ̀yà. Bàbá. Ṣéun la fi wọ́n pẹ́ wá o. Bàbá. Màmá Olúwatóní. Bàbá. Màmá Olúwatóní mi ni. Bàbá. Àmọ́ pẹ́ wá bàbá tẹ́wọ́ gbọ́pẹ́. Bàbá. Màmá mi mọ́ gbọ́pẹ́ o. Bàbá. Gbogbo ògo ló yẹ o. Bàbá. Gbogbo ló yẹ o. Bàbá. Nítorí Títílayọ̀ aya Thomas Alabi ló ní kí n máa kí ẹ. Happy birthday to you ni mo fi wá sọ wípé kábíyèsí o, kábíyèsí o. Ìwọ lọ́ba táyé àtọ̀run gan, ìwọ lọ́ba tá kò lè rọ̀ lóye. You reign in majesty, Lord, I bow before your throne. Kábíyèsí o, Kábíyèsí o. Kábíyèsí o. ìwọ lọ́ba táyé àtọ̀run bọ̀, ìwọ lọ́ba tá kò lè rọ̀ lóye. You reign in majesty, Lord, I bow before your throne. Jẹ́nbá ẹ délé ọkọ tirẹ̀ ló mú àràn. Àyà Barrister lọ́ọ̀yà Olúwatóyìn Àkànní, Ọlátòkunbọ̀ Ọlárewájú. Àjọkẹ́ aya wọn ló mú àrán mo bá ròde. Ṣèbí wọ́n lọ́mọ ló mú ọmọ apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ alágògo idẹ. Àsìgbà lọ́nà tó mú ọmọ onílù bàǹbà tìrìmù tìrì bàǹbà. Ìlù tí wọ́n fi awọ ẹkùn ṣe àfi
awọ kétékpé àti erin. Béwúrẹ́ bá sọnù ló mú ẹ má fi lọ̀ mí. Ta ní ṣẹgbẹ́ bàbá gbẹ́rangbẹ́ran. Bẹ́dìyẹ kòkó bá sọnù ló mú ẹ má fi lọ̀ mí. Ta ní ṣẹgbẹ́ bàbá gbẹ́yẹgbẹ́yẹ. Bóbìnrin rọ̀bọ̀dọ̀ tó wé lọ́rùn tó tàdíreke tó tàdíreke. Tó bá sọnù ló mú apẹ̀rán ẹ má wulẹ̀ rẹ́ lẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ẹran kó lè yá. Ẹni gbárẹwà lóbìnrin ò fẹ́ wọ́ ẹni gbéwúrẹ́ ló dìgárá. Ọmọ olómù jẹ́nsáídélé bàbá tirẹ̀ ọmọ Abẹ́òkúta. Ọmọ Ẹ̀gbá mọlúṣàbí agbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùdé. Ìwọ lọmọ rídìí ògún lójú ogun. Ìran bàbá tí ń la ròyìn ogun parafagbẹ̀. Kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ń ṣe lẹ́gbàá aláké tiyín. Wọ́n momi 7-7 ní Mẹ́kà ẹ̀yin momi odò òkun lẹ́gbàá aláké. Wọ́n gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yin gòkè olúmọ lẹ́gbàá aláké tiyín. Ṣèbí wọ́n lọ́mọ aláké àgòjò lọ́wọ́ ogun. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà ìṣinṣin ìgbà ìṣinṣin èdè náà dọ̀wọ́ ọwọ́ bàbá ìṣinṣin. Ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà ìṣinṣin ìgbà ìṣinṣin èdè náà dọ̀wọ́ ọwọ́ bàbá ìṣinṣin. Ẹ̀gbá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ẹ̀gbá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ọmọ Ẹ̀gbá ló ní Jésù. Ẹ̀gbá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló ní Jésù. Yeah, happy birthday to you, Mrs. Oluwaseun Ajoke Olarewaju, our only beautiful nurse from London. We love you so much, and this is coming from your sister Titilayo Thomas Aya Alabi. I want you láti Ohio, US. They say they love you so much and they are wishing you happy birthday. It's your boy Olowo Fariwo.